tí ẹ bá fura pé wọ́n da oògùn sẹ́nu ọ̀nà lé yín àbí nínú ṣọ́ọ̀bù yín àbí lórí tébù yín tẹ́ ẹ ti ń tajà, ẹ wò ó, iyọ̀ síbẹ̀ lẹ́ lọ tọ́jú. tẹ́ ẹ bá ti gbálẹ̀ tán ẹ wá mú iyọ̀ síbẹ̀ kẹ́ ẹ fi wẹ́ẹ̀tì gbogbo ibi tí ẹ fura sí pé wọ́n da oògùn sí. ẹ lè dànù omi kẹ́ ẹ fomi yẹn wẹ́ẹ̀tì gbogbo lẹ̀, ẹ lè fi fọlẹ̀, ẹ lè fi fọ orí tébù. tẹ́ ẹ bá fura pé ọ̀dà ẹ̀fọn kan dà nǹkan bíi àbó dé ṣọ́ọ̀bù ọjà rí ò wá yá, ìwọ tó yẹ pé tó bá ti dé ṣọ́ọ̀bù kó o tó jókòó wọn ti ń ra jẹ àbí wọn ti máa ń jókòó dé ọ ọba jókòó o ò rérò o mọ̀ kí báyọ̀ ti wá da nǹkan sẹ́nu ọ̀nà fún ọ ni. lọ́ọ́ bá mi tọ́jú iyọ̀ síbẹ̀, iyọ̀ kó o gbálẹ̀ kó o fi iyọ̀ wẹ́ẹ̀tì gbogbo ilẹ̀ yẹn. ṣùgbọ́n tó bá fura pé wọ́n lè fẹ́ mọ̀ ó lè dà sínú omi kékeré kan kó o wá síbẹ̀ kó o kàn wẹ́ẹ̀tì ilẹ̀ tó fẹ́ gbálẹ̀ ni kó o fi wẹ́ẹ̀tì gbogbo wájú ilé ẹ̀ gbogbo orí ṣọ́ọ̀bù ẹ̀ ibi tó ń gbọ́jà lé lórí mu tí omi yẹn wẹ́ẹ̀tì ẹ̀ iyọ̀. bẹ́ẹ̀ ni bí a bá ra iyọ̀ lọ́jà ẹnìkan ni ó mú wálé tí ó wà tú. bẹ́ẹ̀ ni títí dìgbà míì tẹ́tùn máa bá mi pàdé, orúkọ mi ò yí padà o, èmi ni Sẹ̀san Adéwùsì tá ń tọ́lọ́hún bàbá olóyin òrìjínà báyìí o.